jingle. Era shango. Ijingle neno ijingle. Era shango. Ijingle neno ijingle. Era shango. Ijingle neno ijingle. Era shango. Bemi o ba de dupe. Aja bemi o more. Ajepe mi omore opo egbe mi ti ku opo egbe mi ti lo opo lo wa lewon opo lo se fai barakiri temi o ba le dupe ajepe mi omore titi lai lai lope mi lodore Jesu titi lai lai lope mi lodore titi lai lai lope mi lodore lope mi lodore lope mi lodore lope mi lodore mo dupe lowo Olorun mo wo waju mo we mo wo tun mo wo si ori ise iyanu Olorun lori aye mi opo iji lo ja mi lori omo sugbon Jesu ni o gba gbogbo opo o gbe mi leke o so yeye mi di ayeye o pa egan lenu mo oluwo se o dupe lowo Olorun fun awon omo rere to fun mi ko fun mi lomo gbaje nsin mi gba ti baba won ti koja lo o tewo gba mi o nsoko fun mi o da bira nu aye am mi o fowo mi pe o ko mo kankan si o dupe nitori pe e tan se iyalenu lo je fun mi niru akoko bayi ti gbogbo nkan le koko ṣugbọn oro Olorun so wi pe buburu ko ni subulu mi be ni arun karun ki yo sun mo ile mi gbogbo iji gbogbo ìlàkọjá mi síbẹ̀síbẹ̀ Ọlọ́run wò mí ṣe láàrin òró bí mo ṣe ń rìn òró bí mo ti ń ṣe ó máa ro bí mo ṣe ń hùwà ó ṣàtọ́jú mi lójoojúmọ́ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbàlà ọba tí mò ń képe lọ́sàn-án lórí tó sì ń gbọ́ tè nígbà tó bá lè koko Ọlọ́run àsìkò ńlá mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ lórí ọmọ torí pé gbogbo àwọn ọmọ mi àyànfẹ́ mi ni wọ́n àwọn lọ́kọ mi àwọn lọ̀rẹ́ mi àwọn lálábàárò mi àwọn ló ń sìnkẹ́ mi àwọn ló ń tọ́jú mi wọn ò fìgbà kan fi mí sílẹ̀ rárá rárá àti rárá ni gbà tó tiẹ̀ rọ̀ gbà tó le àwọn ni wọn ò fi mí kalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ya garawa síboro mo dúpẹ́ nítorí pé kì í ṣe agbára mi orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run òun ni mo ń rí gbà ní ìgbà gbogbo bí gbogbo irun orí mi ti ẹ̀ jẹ́ kíkẹ́ ahán kò tó láti fi dúpẹ́ lórí àwọn ọmọ wọ̀nyí torí ogun pọ̀ pàápàá lórí ọmọ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run dá mi sí mo yin bàbá lógo mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn náà wọn ó ṣe ìtọ́jú báyìí lọ fún mi ojú òní tí wọ́n gbogbo ibi tán ti mú owó tí mò ń lò tí mò ń ná tán fi ń tọ́jú mi ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ó fi rọ́pò fún wọn bẹ́ẹ̀ ni yóò sì rí àṣẹ ọ̀run ní orúkọ Jésù gbogbo àwọn ẹ ṣe gan. Thank you.
ba to pe ogo kari ogo lati nu ogo lo sinu ogo oba ti kisun.